Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ sáré gbọ́ ìtàn kékeré yìí nípa àṣírí ayé, nípa ilé ayé yìí, bóyá a ní, bóyá a ní. Mo fẹ́ jẹ́ kó gbọ́, kó wo fídíò yìí dé òpin, kó fi kọ́gbọ́n, kó fi kọ́gbọ́n, kó fi wá fi lo ìsẹ̀mí ayé ẹ̀. Lórí gbogbo àwọn táwọn wò yìí, gbogbo àwọn èèyàn wọ̀nyí, ìgbà kan la bí wọn, ìgbà kan náà làwọn náà dàgbà, ìgbà kan ni wọ́n ń sáré ádà nínú ayé. Wọ́n gbìyànjú, wọ́n sakitiyan, arólówó nù wọn, arọ́lọ́lá nù wọn, ará àtọkọ́lé nù wọn, ará àti ọ̀kọ́, gbogbo wọn dà ìyá padà dàrí o. Ṣé ẹ gbọ́? Mo lọ́lá, mo lágbára, mo lókìkí, ìyá padà yọrí ẹ̀sìn náà rè o. Kábíyèsí. Béèyàn nílé ogún tọ́ra mọ́tò ọgbọ̀n, ibi tí ó parí ẹ̀sìn rè o. Àṣírí ayé rèé, láálá tó ròkè, ilẹ̀ náà ni ó padà wá. Bó ti wù